Mustapha olawale Àyìndé Bugatti o Àyìndé ọdún òní dé ká mọ̀ sí rọ́mọbì lórí àtẹ orí òjòjò ní sọ́wọ́ kọ́mọ́lé níjà ngokoko lára tá a lè ọmọ bẹ́ẹ̀ ní ìran bẹ́ẹ̀ ní bẹ̀sù ìran àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ náà. ọkọ alájà Balikis mo ní ọmọ bọ̀ ní gbàgede bọ́dù ẹ̀ lóde ikulodo ogogo ikulodo Àyìndé Àyìndé bílẹ̀ ló bá wà ní owó dé ikulé ló bá wà ní owó dẹ̀dẹ̀ yàrá ló bá wà ní owó kankan lé Àyìndé ìbọdún ẹ̀ lóde orí ọdún òní dé ká má ṣe rọ́mọbì lórí àtẹ òjòjò oníṣòwò kọ́mọ́lé nájà kókó lára tá a lè Àyìndé ọmọ bẹ ní ìran ọbẹ níbẹ̀ sí ìran tẹ́lẹ̀ sí àsìmọ́ bẹ̀ náà ìbẹ́sẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o alábẹ̀kẹ́ ìbáṣẹ̀ wàràwàrà kí n délé bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ ìlàrò sábà ògògó ọmọ pọ̀ tí jẹ egun ọmọ ajọ́ nígèrè ọmọ díẹ̀ sùn wọ́n ṣe bí kíkú ló kú ìlàrò lọ́tà tán ládìẹ bá dìde lé bàbá tó bí ọlọ́mọ ọmọ erin lónìí bú ọmọ ẹ̀fọn ló lọ́dún ọmọ pákànlá ń jíjọ àwọn onígòyí ilé sábà ògògó ọmọ kúlódò àárín ìgbẹ́ sábà ògògó ọmọ kúlódò àárín ìgbà ọmọ àrùkù nìyẹn o ọmọ àrùkù rẹ̀ kọ́ ní bàbá tó bí ọlọ́mọ ọmọ àrùkù dọ́jà wọn ò ta ebi nílé bàbá tó bí ọlọ́mọ ní òkúta ẹgbẹ́ dọ́jà tí ó ta òkúta ẹrù dọ́jà tí ó pówó lórí ebó òkú ọ̀hún làwọn bàbá yín dẹ́sọ̀ fún òun ni wọ́n dẹ́sọ̀ fún tí wọ́n fi sọdún eégún nílé bàbá tó bí ọlọ́mọ gángan ọmọ kúlódò lónìí gbórí ọjọ́ ògógó kúlódò lónìí gbórí ọmọ gẹ̀ẹ́sì kàrà lódò nílé bàbá tó bí ọlọ́mọ ọlọ́wọ́lẹ́ àní bí n bá nílé bàbá tó bí ọlọ́mọ gbogbo ẹ̀ ló yé mi yékéyéké ògógó ọmọ kúlódò ọmọ náà ti ń jógèrè lójú omi ìwọ lọmọ adéfẹ́ bí ẹni mú jẹ ọgbà ìkúlé máa yọdọ tán lójú ọpọ́n fáńdé bàbá tó bí ọlọ́mọ Àyìndé o orí ọjọ́ ọmọ kúlódò tẹ̀gàn bọ̀ wálé wọ́n pàdé omi sóńbé ẹ̀gbọ́n mú àbúrò sì mú lé bàbá tó bí ọlọ́mọ gbogbo ẹni tó mu omi sóńbé ló kú lọ́rọ̀ gbọ́dọ̀ lẹ́yìn bí ń jẹ́ ọmọ kúlódò a ò rí lẹ́yìn bí ń jẹ́ ọmọ kúlódò a ò sẹ́ lẹ́yìn bí ń jẹ́ ọmọ kúlódò a ò kú lọ́mọdé lárúgbó ni bàbá yín kú nílé bàbá tó bí ọlọ́mọ. Àyìndé o Àyìndé ọmọ bẹ ní ìran ọbẹ níbẹ̀ sí ìran tẹ́lẹ̀ sí àsìmọ́ bẹ̀ náà ó wá níwọ̀n àkísà kẹyìn aṣọ oníjẹ gungun kẹyìn ẹran orí Latif ló rán mi wá ó ní kí ọjí ìgàjìgò bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní òtẹ́ mi ní ẹ bá ń gbọ́ta ní kọrin ewì látẹ̀ẹ̀kan Àbẹ̀kẹ́ akéwì lèmi ń jẹ́ ọmọ wọn ló gbòmọ̀ sọ ajílété.